Happy birthday to you, Babana boys, Ambassador Tunjikrown. Happy birthday to you. Mo tún ti dé bí mo ṣe ń dé àròtán mo bá dé. Ìdè tí mo dé lẹ́nìí ilé ọlọ́jọ́ bíi tòní mo gbà lọ. Ọmọọba Adétúnjí Adédèjì happy birthday to you ọlọ́jọ́ bíi tòní mo kí ọ. Babana boy olóríire ẹ̀dẹ́ èèyàn gidi ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Adúmáradán mi ọ̀gá alóyin lóhùn ọkọ Láìdé. Bàbá Míkẹ́lì dádì adé ìfẹ́ àwọn ọmọ olóríire. Ìdùnnú Ọláìdé sá máa wólẹ̀ máa rọra. Gbọ̀ngàn tí ó lọ ọkùnrin wàwà wówó. Ọlọ́jọ́ bíi tòní ń kọ́ o. Aláṣẹ Ambassador Tunjikrown Melody Reloaded Band. Tó o bá ti láyẹyẹ kó o pè wọ́n they will give you the best mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Àfíjú tápìlánà tó mòye. Pàdé Adé Samtop happy 45 birthday to you wá sọ̀pọ̀ ẹ̀ láyé kó sàmí ẹ̀. Ambassador mi olóríire ilé òun ọmọọba Adédèjì ọmọọba Adégoróyè. Mo ní mo bá Adégoróyè mo bá rè pólé mo bá gẹ̀ẹ́sì mo bá rè jànà. Ilẹ̀ ọmọ òjijì sábẹ́ jẹ́jẹ́ ọlọ́jọ́ bíi tòní mo kí ọ. Ìwọ ló máa fẹ́lẹ́ mu lọ́gbẹ̀ láì sanwó ẹ̀ mu. Ilé òun ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì tàrí ọ̀ràn mo bú Jẹ̀ṣà sóró. Mo ní o tún jẹ́ Asárédélé ìyá tó bí ọlọ́mọ ní Fàkì Èkìtì. Ẹ̀yin lọ́mọ òkè yéyè ọmọ alágbàdo àyà àyà tán àrìmọ̀nà kéégbé sínú àgbàdo ni wọ́n ń kì wọ́n nílé ìyá rẹ̀. Wọ́n máa kí òun ọkọ Láìdé. Ìwọ lọ́mọ wọn nílùú Òṣù. Ìwọ lọ́mọ wọn nílùú Òṣù òkúdú àríkàràsà lẹ́jọ́. Ọmọ afisu mọ́dísá ni wọ́n kì wọ́n nílé bàbá tó ń bí ọlọ́mọ. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ Ìjẹ̀ṣà òṣèré ọmọ alárẹ̀ odò ọmọ abẹ́jà gbọ́rọ̀ lómi mo kí ọ. Tàrí ọ̀rán mo bú Jẹ̀ṣà sóró. Ìwọ lọ́mọ Ògèdèngbé agbógun pọ́rọ̀ àti pọnpọnpọn lójú ogun Ìjẹ̀ṣàrẹ́ arógun yọ Jèṣè gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ ogun. Ambassador Tunjikrown mo ní ọmọ àti sọdún èyí náà ò wá ní fọdún èyí ṣàṣemọ ìwọ tó ṣe 45 ló ṣe 50 ló ṣe 60 ó ṣe 70 láṣẹ Ọlọ́run ọba wàá ṣe 100 wàá ṣe 150 mo sàmí ẹ̀. Ó wá ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ ò ní rí kú aya bẹ́ẹ̀ ni wọn náà ní dòkú mo gbàdúrà. Ohun tó bá dáwọ̀ rẹ lé yóò máa yọrí sí rere àtijọ́ àti mo wà ní ọ lára. Nítorí ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní ó fi nà ẹni tó bá nawọ́ bí sí ọkọ̀ fi ṣera rẹ̀ ni. Wò ó nítorí wọ́n ní ọdún ní sápọ́nrúwé lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń béwé kúkú dùkú lóko kò wá ní fọdún èyí ṣàṣemọ wà dàgbà bí ará òwúrọ̀. Sọ́nbà wá níta ló ti ń kéwì yìí fún ọ látàárọ̀ kó o sọ fún wọn wípé ọmọ bá tẹ́